tẹ́ bá rẹ́ nìkan tí ń maintain ọlá kan tí ò jẹ́ kó láwó bàjẹ́ tí ò jẹ́ kó láwó tán ẹ kí ẹnìyẹn o ẹ kí ẹnìyẹn tá bá ti ń kí Ọlọ́run tá bá ti ń kí ẹ tó máa kí pé báwo ló ṣe manage ẹ tó máa kí pé báwo ló ṣe manage rẹ̀ success ó tóbi o àmọ́ management jùlọ management ló mú yín sọ pé ẹ jẹ́ máa wá sa Kùránì fún mi management ló mú yín sọ pé ẹ máa sa Kùránì fún mi lóṣooṣù torí pé ẹ ti ráwọn kan rí tí wọ́n ní lánàá tí wọ́n ní lónìí ẹ̀yin náà fẹ́ manage ẹ̀ ló gbọ́ pé kí ló fi manage ẹ̀ wọ́n fi Kùránì manage ẹ̀ kí ló fi manage ẹ̀ wọ́n ń relé Olúwa ẹsẹ̀ yóò wá já ń bẹ̀ kí ló fi manage ẹ̀ èyàn ń ṣe dáadáa ni wọ́n ń ṣe dáadáa káàkiri ẹ̀yin náà wọ́n ń ṣe dáadáa káàkiri àwọn àfáà táwa náà fẹ́ jẹ́ kó pẹ́ ẹ má jẹ́ àákàn wo àwọn olówó níwò pé àwọn ni wọ́n máa pè wá ẹ má jẹ́ ká máa wo àwọn olówó pé àwọn ni wọ́n máa pè wá bọ́lọ̀ bá ti fún wọn náà ó bá ti pọ̀ ìwọ náà máa manage báwọn náà ṣe manage rẹ̀ kódà àfáà mi tún máa ń pe àwọn àfáà ẹgbẹ́ ẹ pé ẹ wá ka Kùránì fún tó náà mọ̀ pé tó wà lọ́wọ́ òun yẹn ní tóun fi jẹ́ ó pẹ́ management ni wọ́n ń pe ẹnìkan ní Umaru bun Abdulaziz khalifa ẹlẹ́ẹ̀karùn ni khalifa mẹ́rin ni wọ́n kà fún wa ní Islam àmọ́ ọkùnrin kan bẹ iṣẹ́ tó ṣe ìgbìyànjú rẹ̀ ó mú àwọn àfáà onímímọ̀ láti kàákún ẹlẹ́ẹ̀karùn orúkọ rẹ̀ wá ń jẹ́ Umaru bun Abdulaziz Umaru yìí ó wá ní kọ́yìdù ní àmàlà bishukrillah ó ní ẹ̀dẹ̀ oore Ọlọ́run mọ́lẹ̀ pẹ̀lú ìmọ̀ dúpẹ́ fún Ọlọ́run ó tẹ́ bá ti ń dúpẹ́ fọ́lọ́run ò ní bàjẹ́ láíláí ọ̀nà méjì lèyàn máa ń gbà dúpẹ́ èyàn máa ń dúpẹ́ pẹ̀lú kó má gbàgbé àná alájí ò gbàgbé àná ajílẹ̀ wọ́n máa ń sọ ọ̀rọ̀ alájí tó pọ̀ fún mi dáadáa ká tó dé yàyín làwọn ti ń ṣe àdúrà yìí wọn ò wá sọ pé mo ti ju àdúrà yẹn lọ láwọn ti ju àdúrà yìí lọ àwọn tí wọ́n dẹ̀ ṣe fún wọn lánàá wọ́n ṣe fún wọn lónìí wọn láwọn ti ju àwọn àdúrà yẹn lọ pé irú wọn kọ́nà sọmọ́ lásìkò yìí ìwọ tóbi tán àwọn àfáà tí wọ́n ṣàdúrà fún ọ àwọn àdúrà tó ń dà sọ àwọn tóbi oníwọ̀n ò tóbi mọ́ àfáà tó ti tóbi ló ń wá kiri ó fẹ́ tóbi mọ́ láyé nù ṣé àfáà tó tóbi ló ṣàdúrà fún tóbi àfáà tó tóbi ṣé ló ṣàdúrà fún tóbi ni àfáà tó tóbi kọ́ ló ṣàdúrà fún ọ ẹni tó ṣàdúrà fún tóbi àwọn tó ń rí nígbà tó ti rí nǹkan kan mọ́ dà wọ́n nù alájí ò mọ wá ojú tó pawó kiri àwọn ojú tó pawó kó má yíwọ́ pósítà ojú tó pawó lẹ́lòmíì wá kiri àwọn èèyàn dẹ̀ sọ pé ṣé ó wà ń ta ni mọ́ wọ́rí àwà àmọ́ tó bá ti tán ò tún ní wa mọ́ la ilaha illallah tó bá lè sáfẹ́rẹ́ ò tún rí wọn mọ́ torí pé ojú tiẹ̀ náà ń pawó làwọn náà mọ̀ fi rí ọ ọ̀nà àkọ́kọ́ nù ni gbàgbé àná àwọn tàná náà lẹ́ ń bá ṣe lọ ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú kí èèyàn máa wá sọ Ọlọ́run kẹ́mi gbogbo ìgbà tí bá ń bẹ pẹ̀lú alájì ní umura ni ní hajj ni ọ̀rọ̀ pé Ọlọ́run kẹ́mi alájì máa ń sọ wọ́n máa ń sọ lóòrèkóòrè Ọlọ́run kan ṣàánú mi ni Ọlọ́run kẹ́mi ni wọ́n sọ pé àwọn mọ èèyàn wọ́n sọ pé àwọn lágbára wọ́n sọ pé àwọn ológun wọ́n sọ pé àwọn elétè kan kódà wọ́n sọ pé àwọn járí wọ́n sọ pé àwọn nílàákàyè kankan kẹ́ mọ́ sọ pé nílàákàyè tọ́lọ̀ ń kó tì í ó sọ pé nílàákàyè tálíkà tó ń ṣàdúrà fólówó ó wá ní gànámù ni ó lágọ̀ ni ṣé àgọ̀ mọ́ ń kówó jọ lágbàáyé ló fi kówó jọ. kò sí bẹ́ẹ̀ lò kéèyàn ṣe bí dìdìrín tó. kò sí bí èèyàn ṣe lù kéèyàn gànámù tó. tó bá ti lè lówó lọ́wọ́. wọ́n fojú àgọ̀ wo. orí àgọ̀ kí ń kówó jọ. orí pé àgọ̀ kí ń kówó jọ. Kùránì làmọ́lẹ̀ ni. ó ní wala tu'tu amwalakum sufa'a. ó ní ẹ má fún òmùgọ̀ èèyàn lówó. ẹ má fún òmùgọ̀ èèyàn lówó. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run tó ní ká má fún òmùgọ̀ èèyàn lówó. olùmọ̀ fún òmùgọ̀ èèyàn lówó. òun náà máa wojú fúnyàn lówó ni. ó ní torí pé owó yẹn. òun fi ṣe òpómúléró ayé yín.
ẹ má fún òmùgọ̀ èèyàn lówó. ẹ má fún òmùgọ̀ èèyàn lówó. torí pé owó yẹn o. torí pé owó yẹn. òun ni òpómúléró ayé yín. òun ló òpómúléró ayé yín. Alhaji wa Abidin. Alhaji wa Abidin. ìní òkè iná àtẹnà kan fún yín nísìnyí. àwọn òkè iná àtẹnà kan fún yín. ó ti ń dára. ó ti ń dára. láti ìjẹta. láti ìjẹta. tó fi di àná. tó fi di àná. tó fi dòní. tó fi wá dòní. tó bá dọ̀la. tó bá di ọ̀la. ọlọ́mọdé ó bàjẹ́ láéláé. ọlọ́mọdé ó bàjẹ́ láéláé. ọlọ́mọdé ẹ mọ ìkorò. ọlọ́mọdé ẹ mọ ìkorò. má jẹ́ ẹ mọ ntí máa ń kan olówó nígbà tí ò bá lówó mọ́. má jẹ́ ẹ mọ ntí ó máa ń kan olówó nígbà tí ò bá lówó mọ́. tẹ bá olówó tó bá ní kò séèyàn mọ́ o. kò séèyàn mọ́. ó ti tán lọ́wọ́ rẹ̀. ó ti tán lọ́wọ́ rẹ̀ ni. ntí ó jẹ́ ẹ mọ béèyàn ṣe rí. ntí ó jẹ́ ẹ mọ béèyàn ṣe rí. nínú àdánwò. nínú àdánwò. ọlọ́mọ gbé bá yín. ọlọ́mọ gbé bá yín. ntí ó jẹ́ mọ̀ pé kò séèyàn mọ́. ntí ó jẹ́ mọ̀ pé kò séèyàn mọ́. nínú ìjákulẹ̀. nínú ìjákulẹ̀. ọlọ́mọ gbé bá yín. ọlọ́mọ gbé bá yín. ntí ó dá yín dára yín. ntí ó dá yín dára yín. tí ó fi kú ẹ̀yin nìkan. tí ó fi kú ẹ̀yin nìkan. àtẹ̀yìn. àtẹ̀yìn. àtẹ̀bí yín. àtẹ̀bí yín. àtàrọmọdọ́mọ yín. àtàrọmọdọ́mọ yín. ọlọ́mọ gbé bá yín. ntí ó jẹ́ kí ilé yín ó di ilé ẹ̀yin nìkan. ntí ó jẹ́ kí ilé yín ó di ilé ẹ̀yin nìkan. tó fi ní ẹ má débẹ̀ mọ́. ẹ má débẹ̀ mọ́. àdánwò ni. àdánwò ni. ọlọ́mọ gbé bá yín o. ọlọ́mọ gbé bá yín. ohun táwọn èèyàn ní fi lè kanlẹ̀kùn léyìn mọ́. ohun táwọn èèyàn fi lè kanlẹ̀kùn léyìn mọ́. láti wá bá yín fún bùkátà. láti wá bá yín fún bùkátà. òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀. òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀. ọlọ́run ní fi ta yín o. ọlọ́run ní fi ta yín. olówó kan. ó ní wàhálà àwọn èèyàn pọ̀. ó ní wàhálà àwọn èèyàn pọ̀. ojoojúmọ́ ni wọ́n ń pè mí. ojoojúmọ́ ni wọ́n ń pè mí náà kanlẹ̀kùn lé mi. ojoojúmọ́ ni wọ́n ń dààmú mi. ojoojúmọ́ náà ń dààmú mi. ó lóun fẹ́ kọ́ dààmú mọ́. ó lóun fẹ́ kọ́ dààmú mọ́. olórọrùn. sọ fọ́lọ́run. kó gba owó lọ́wọ́ rẹ̀. kó gba owó lọ́wọ́ rẹ̀. kó gbé fún wọn. kó gbé fún wọn. ó rí pé ó mọ ilẹ̀kùn kan jù wọn lọ. ó rí pé ó mọ ilẹ̀kùn kan jù wọn lọ. ó mọ kọ́ọ̀lù pé jù wọn lọ. ó mọ mẹ́sẹ̀jì tẹ́sì jù wọn lọ. ó mọ mẹ́sẹ̀jì tẹ́sì jù wọn lọ. àwọn sì ti ní tìjú díẹ̀. wọn ò ní ní tìjú ara. méjì ni. yálà kó máa dààmú rẹ̀. àbí kó máa dààmú èèyàn. tó bá wà lẹ́ni tó ń dààmú. sọ fọ́lọ́run pé kó má yọ ẹ́ kúrò ńbẹ̀ o. tó bá lè yọ ẹ́ kúrò ńbẹ̀. ó máa dààmú èèyàn ló. ó máa dààmú èèyàn tó fi kú ni. Alhaji. ntáyò ò ní fi dààmú yín mọ́. ntáyò ò fi ní dààmú yín mọ́. ní ti pé àtúndé o. ẹ má bínú pé wàhálà mi pọ̀ o. ẹ má bínú pé wàhálà wa pọ̀. ogun ni Ọlọ́run fi jà yín. òkè tẹ́ wà ọlọ́mọdé jábọ́. wọ́n jẹ fọlá pìtàn. ó ti rí jẹ tẹ́lẹ̀. kò rí jẹ mọ́. kó má jẹ tiyín o. àwọn ìyá wa tí wọ́n ń bẹ lájò. ìṣọ́ Ọlọ́run. àbò Ọlọ́run. tó péye. kó má bẹ lórí wọn. bàálù wọn kó má jà. ọmọ tí ń kàwé ń bẹ. kó ṣàṣeyọrí. ká má gbókù ẹ̀ wálé. kó kà á kó dolóríire. kó kà á kó tún gbélé yìí lárugẹ. kó má wàá ṣíyàn. gbogbo àti wọn bá wọlé. kó má ṣílé wọ̀. Ọlọ́run má wàá ti pa yín nísìn. kẹ́ ẹ lè sin àwọn ọmọ náà pẹ́pẹ́pẹ́. Ọlọ́run má pa yín nísìn. kẹ́ ẹ lè ṣẹ̀tọ́ yín pẹ́pẹ́pẹ́. Ọlọ́run má pa yín nísìn. àwọn mọ́mù tí ò tí ì lọ Mọ́kà. kẹ́ ẹ lè rí wọn rán. Ọlọ́run má pa yín nísìn. mọ́mù tí ò tí ì ní mọ́sálásí. kẹ́ ẹ lè kọ́ fún wọn. Ọlọ́run má pa yín nísìn. mọ́sálásí tí ń tẹ́fẹ́ kọ́ gẹ́gẹ́. kẹ́ ẹ lè kọ́. kẹ́ ẹ lè ṣí. kẹ́ ẹ lè lò. Ọlọ́run má pa yín nísìn. gbogbo dáadáa tẹ́fẹ́ dá lára. fáwọn ọmọ yín. tẹ́fẹ́ dá lára. fáwọn ọ̀rẹ́ yín. fáwọn olólùfẹ́ yín. àti fún àdúgbò. àti fún ìlú. Ọlọ́run kó jẹ́ ẹ lè dá lára. ó ti ń bẹ́nu lé. lọ́jọ́ tó ti pẹ́. kò kú. kò jáláyè. àdánwò ni. Ọlọ́run má fi kàn yín o. ìngbélé wòrán ta. kò rí nǹkan kan. ohun ní fi ń dáhùn èèyàn mọ̀. Ọlọ́run má fi kàn yín. bó ti wà ń. aṣọ àṣírí bíbò. Ọlọ́run ti ká kúrò lára. Ọlọ́run má jẹ́ ó jẹ́ yín o. báráyé bá ní bá a mọ́lẹ̀. kó má jẹ ọmọ yín o. bá ní bá a mọ́lóṣó. kó má jẹ ọmọ yín o. bá ní bá a gbé kú ònú ẹ̀jẹ̀. kó má jẹ ọmọ yín o. kó má jẹ àwọn ọmọ yín. ìyàwó yín. iṣẹ́ wọn. kó má dìṣẹ́ o. gbogbo àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú wa. tó jẹ́ pé ọmọṣẹ́ ni wọ́n. kọ́sítọ́mà ni wọ́n. ọ̀rẹ́ ni wọ́n. gbogbo wọn lápapọ̀. Ọlọ́run má dàárín wa rú. Ọlọ́run jọ̀ọ́. bó ti ń dára yìí. kó má dá sí ni. wala Fatiha. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanirrahim. Maliki yawmiddin. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. gbogbo àwọn bàbá wa àti màmá wa tí wọ́n ń bẹ pẹ̀lú wa. gbogbo àwọn bàbá wa àti àwọn màmá wa ń bẹ pẹ̀lú wa. Ọlọ́run bá ń gbàdúrà yín o. Ọlọ́run bá ń gbàdúrà yín. Ọlọ́run má dojú tì yín o. Ọlọ́run má dojú tì yín. ibi títí náà dáadé. kó má débẹ̀ takú o. gbogbo àwọn olólùfẹ́. tí wọ́n fẹ́ Alhaji wa. lójú àtìlẹ́yìn. Ọlọ́run bá fẹ́ wọn. Ọlọ́run má kọ̀dá ìmọ̀ ṣiṣẹ́ yìí náà.
ìmọ̀ṣe sáwọn náà. Àwọn tàjọ wá. Gbogbo àwọn tàjọ wá. Alhaji Abdulhamid. Àwọn Alhaji wa Abdulhamid ààrẹ. Àti gbogbo alápapọ̀. Àti gbogbo alápapọ̀. Ọlọ́run kó gbàdúrà wa. Ọlọ́run kó gbàdúrà wa. Ìfẹ́ lèmi náà wá fi hàn. Ìfẹ́ làwọn bàbá náà wá fi hàn. Sí Alhaji wa. Sí àwọn Alhaji wa. Gbogbo ìgbà. Gbogbo ìgbà. Wọ́n fífẹ́ hàn wá. Wọ́n fífẹ́ hàn wá. Wọ́n ti ṣàdéhùn. Àwọn bàbá tí wọ́n ṣàdéhùn. Láti bí oṣù tó pọ̀. Láti bí oṣù tó pọ̀. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Ìsàlámù sí. Ìsàlámù sí. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Ìsàlámù sí. Ìsàlámù sí. Mi ò wá rí múṣẹ rí. Ọlọ́run ò jẹ́ káwọn bàbá rí múṣẹ. Ẹni tó wá jẹ́ rí múṣẹ lọ́tẹ̀ yìí. Ẹni tó wá jẹ́ káwọn bàbá rí múṣẹ lọ́tẹ̀ yìí. Alhaji wa Jamiu. Wọ́n sì mọ́ sọ̀rọ̀ bàbá mọ́mù dáadáa. Wọ́n lọ́jọ́ wọn sọ̀rọ̀ àwọn Alhaji wa dáadáa. Ọmọ làwọn jẹ́ fún yín látọjọ́ tó ti pẹ́. Ọmọ làwọn jẹ́ fún yín látọjọ́ tó ti pẹ́. Ẹ sì ṣàbùsí àwọn. Ẹ sì ṣàbùsí àwọn. Kódà gbogbo àlọ́mọ ní abá àwọn ṣàdúrà fún yín. Gbogbo ìgbà náà máa ní abá àwọn ṣàdúrà fún yín. Kódà ní Káàbà gan wọ́n tún máa ń rántí. Ní Káàbà àwọn wá ń rántí yín. Àtàwọn dáadáa tẹ́ ẹ ṣe. Àtàwọn dáadáa tẹ́ ẹ ṣe. Àwọn lọ́wọ́ ní ó yẹ kẹ́ ẹ lè wá lọ́tẹ̀ yìí. Àwọn lọ́wọ́ ní ó yẹ kẹ́ ẹ lè wá lọ́tẹ̀ yìí. Kẹ́ ẹ tó máa lọ wá sí. Kẹ́ ẹ tó máa lọ wá sí. Ẹ gbìyànjú ẹ yọjú. Àárọ̀ náà ni. Àárọ̀ náà. Wọ́n lágbára Ọlọ́run yìí sí. Agbára Ọlọ́run inshallah ayọ̀jú. Inú mi dùn láti wà láàyè. Inú àwọn bàbá dùn láti wà láàyè. Ayé yóò ní wó. Ayé yóò ní wó. Omi ò ní kó lọ. Omi ò ní kó lọ. Olè ò ní já o. Olè ò ní já. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Gbogbo tẹ́ tún dáwọ́lé. Gbogbo tẹ́ tún dáwọ́lé. Ní kọ̀kọ̀. Ní kọ̀kọ̀. Ọlọ́run bá yín yọrí ẹ̀.